má jẹ́ mo ṣì ló gbà nílé ayé ọdún tuntun tí mo ń wò yìí o ire owó ire ńláńlá òun ni kó wá mi wá. ìtorí pé ìṣá lọ́lọ́run tó ń gbàdúrà ìtorí pé wọ́n ṣá lọ́lọ́run ẹ̀yìn ṣá lọ́lọ́run ọba àṣẹ. ọlọ́run ti fàdùn sílé ayé mi kó má padà wá kúrò ìtorí pé wọ́n ṣá lọ́lọ́run ọba àṣẹ. ọlọ́run ọba ẹ máa ma ṣe ooo ẹ̀yin lè máa ma ṣe ẹ̀yin lè máa ma ṣe àwọn ọ̀tá mi wọ́n máa ń lúgọ̀ owó mi o ìtorí pé wọ́n ṣá lọ́lọ́run ọba àṣẹ. torí páwọn ẹnìkan tí ń bú mi wípé bò ni mo fẹ́ gbé gbà ìtorí pé ń ṣá lọ́lọ́run ọba àṣẹ. orí ọ̀tá ọlọ́run ló máa gbà ló máa gbà. dọ́mọ́ fi yan lọ́fọ̀ tí ń bínú ológo ló máa gbà ló máa gbà. eléni ni ọmọ dáadáa wọn ló máa gbà ló máa gbà. wọ́n máa gbàdúrà káwọn máa ṣe rí bá ti ṣe wọ́n máa gbàdúrà káwọn máa ṣe tẹ́gbẹ́ láyé o ló máa gbàdúrà káwọn máa ṣe rówó ṣayé tó bá ń gbàrú ẹ̀ ọ̀bọ̀ lòun máa jẹ kó ṣe o àmín o àmín ọlọ́run ọba ó ní àmàrí ti wá ṣe ìjọba àwọn àmàrí ti wá ṣe tọ́lẹ́kọ̀ọ́ ló ṣòro. ọlọ́run má ṣe fi wá ṣàwátì o. a ò ní kọ̀yìn sáyé ara mi aráyè má padà tiwakọ̀ tiwa. ọlọ́run má ṣe fi wá ṣàwátì o. a ò ní kọ̀yìn sáyé ara mi aráyè má padà tiwakọ̀ tiwa. ọlọ́run tó dákọ̀ ló máa dábò. ká lè wúrò fúnra wa ó dà wá pọ̀ o àtàwọn tíṣẹ́ dà wá pọ̀ o ọba má jẹ́ ká padà di ọ̀tá ara wa. ọlọ́run má ṣe fi wá ṣàwátì o a ò ní kọ̀yìn sáyé ara mi aráyè má padà tún wá kọ́ tiwa. sọ́gbọ́n olórin bàbá Babátúndé. kàtàǹgbà làwọn àtàǹgbà ń ṣiṣẹ́ lọ. lọ́dọọdún ọmọ fíìmù àbẹ̀fẹ́ o. ọkọ̀ yako àlíyà tó ń kọrin. èké alága èké kú kalẹ̀ yóò ṣe mú àtàdé ọ̀làwọ̀ orí ọ̀ yóò ṣe dé ọ̀la. happy birthday in advance every 3rd of January. òun ṣàlọ́ ọjọ́ bí ẹ wọ́n rí ọjọ́ ọ̀la o.
ẹrù gangan náà ti ká bá tún lè yan ibi ara yìí. ibi everybody ti máa ta sẹ́nu máa ní á. aláwọ̀ oníṣòwò àwọn tó ń taṣọ àwọn tó ń tọ́tí àwọn tó ń tata ẹrù tọ́pẹ́ náà ti kà bá túndé. torí tó bá ń pariwo kàtà ń gbọ́. wọ́n lè rò pàṣọ nìkan náà tà ń bẹ̀ ìbálọ́ládé aṣọ ló pọ̀ ju eyín amẹ́lọ̀ ńlá mọ̀ ọ́n ṣùgbọ́n àwọn kan náà wọ́n ń ṣe nǹkan míì eyín amẹ́lọ̀ tọpẹ́ tó jẹ́ ríra títa bàbá tó dé gbogbo apáta èrè ṣálọ lọ́jà àwọn jẹ́ bàbá tó dé ọlọ́run fàlùbáríkà ṣiṣẹ́ tiwa abatọ́lá ní ká ó tọ́pẹ́ àwọn tó dì bí mú dọ́mọ́fì ẹ̀gbọ́n mi àbẹ̀fẹ̀ ó ti wà pẹ̀lú mi ti pẹ́ ó tọ́pẹ́ náà ti kà bá ti dà èké àtàdé ọláwọ̀ yóò ṣe ajagun má fi jìbọn ṣe ìbúrò super àkọkalẹ̀ èèyàn bàbá olóró tọ́pẹ́ alájí àsìkò láyé Ibrahim tó ń jẹ́ bóró aláṣẹ ib lodge eléyìí tó ń bẹ́ẹ̀ nílé èkó ní pleasure o ìbúrò super àmọ́ ọmọdé ìmùlẹ́tọ̀ kò lé wọ́n náà wọ́n èèyàn tó dábàá lùdájú dín ní èmi ọ̀jì èèyàn bàbá olóró ní gbogbo ọ̀ tọ́pẹ́ náà ti kà á bá gbọ́gbọ́n tọ́pẹ́ ìbúrò tí gbọ̀ngàn bá ṣẹlẹ̀. tọ́pẹ́ tí gbọ̀ngàn bá ṣẹlẹ̀. àbókí àtọ́ba ni ẹ má ṣe jà. dodododo olórí ogun tó ṣàǹkó tọ́wọ́n bá bá ẹ sọ kó pa. ọmọ ìyá tó bá ti wá lọ gbà. Chicago ibaka ọmọ àwa wọn kú níbẹ̀ tọ́lọ́ ní àpọ́nlé ni wá o. ohun tó bá lè jọ gẹ́gẹ́ lọ́yìn ni yóò lè jẹ́. sílẹ̀. ẹ yàgbà ẹgbà ọba já ẹgbọ́n gbogbo. èké àmàkù oníbẹ̀ tó rẹ́ ní àmọ́lé ni wá ohun tó bá lè jọ gẹ̀dẹ̀ lọ́rùn ní ilé jẹ́ o. èké nọ́mbà wà nù ló ń náwó yẹn ọmọ kò sọ́mu ní tọ̀hún o pàtàkì àkọ́nẹ́sán tọ́pẹ́ nọ́mbà 1 ó kọ́ 001 èké òtútù àkímù ní nọ́bẹ̀ o. èèyàn bàbá olóró tọkọtọkọ ẹkú náà ọ̀hún wípé lọ́jọ́ ìjọsìn èèyàn tàbẹ̀bẹ̀ ń pè yóò ṣèwò òògùn èké òtútù àkímù tètè ṣe èké mo ní wọ́n lẹ́nìkan ń pọ̀fọ̀ bàbá lọ́ládé o. ariwo ọjà kò lè pa bàbá lọ́jà ariwo lásán ni wọ́n pa. èmi ò lè jẹ́ ọgbà òkè náà bá bá ẹ sán ọgbà. wọ́n lẹ́nìkan ń jó ohun bàbá Bátúndé o. ariwo ọjà kò lè pa ariwo lásán ni wọ́n pa. nọ́mbà 1 wọ́n lẹ́nu kan jó ohun èmi náà fẹ́ gbọ́. ariwo ọjà kò lè pa bàbá lọ́jà ariwo lásán ni wọ́n pa. tọ́pẹ́ torí mo ní màjèké Akímù nọ́mbà 1 lórí yẹn. yóò sọmọ náà èké tó ń jẹ́ Akímù yóò ṣe wọn gbogbo kàtàkùn àgọ́ nẹ́sẹ̀ rí o. ìjọba mú ni mo gùn o. we say no government
Oye yá mi lọ tọpẹ́ èèyàn tọpẹ́ náà ti kàwé àgbowó. Bàbá olóró bẹ̀ ní bọ́dí ìbínú. Tọpẹ́ náà ti kàwé ní bọ́dí ìjà. Oye yá mi lọ bá àgbọ̀ngàn tọpẹ́. Tọpẹ́ lórí bá àkójọ tọpẹ́. Sórí lọ́wọ́ yìí ọmọ mo ṣe ní bàdó. Ìlú gangan ní ibò ń bẹ̀, ìlú gangan ló máa ń gbà bẹ̀. Olúwọlẹ̀ kò sẹ́jọ́ bẹ̀. Òkè kò ṣeré bẹ̀. Adéọlá wọ̀rí ọ̀rọ̀ yóò. Ọgọ́ta alájà Fatima Adéọlá. Ẹ̀gbọ́n ti ṣáàdù Ahmed ní ọmọ ọlọ́tọ̀ ṣáàdù. Adéọlá wọ̀rí ọ̀rọ̀ ló náwó yẹn. Happy birthday in advance on the 3rd ṣálọ́jọ́ òbí tọ́tẹ́. Ìyẹn máa bá aláyọ̀ Adéọlá. Happy birthday in advance. Wọ́n láwọ́rí ọ̀ on the 3rd of January ṣálọ́jọ́ òbí ọ̀hún. Ó ṣèdí ọ̀la orí ọmọ rí wa. Ọkọ̀ alájà bá tí wọ́n ta tètè. Adéọlá orí ọ̀hún ga ni ó. Ó ta lẹ́nu sọ̀kú. Ààrẹ àpàlà sí àkà sọ̀kú. Kí ló lè tó yẹn bá gbọ̀ngàn tọ́kẹ́? Ṣé mọ̀ ní gbogbo oníṣẹ̀lẹ̀ ládùúgbò yìí ó láéláé? Gbogbo àlàkà ló tọ́pẹ́ dandan ni. Ọmọ lọ́tọ̀ ó ṣe Ṣáàdù Ahmed máa lọ bí ọ̀làwọ̀ rí ọ̀ ló ná mi hàn. Ìyá bàbá olówó dọ́pẹ́ ọmọ lọ́tọ̀ Ahmed owó tírí mi làmọ́ tó lọ́dọ̀ òdòdó ṣe. Bí ọ̀làwọ̀ rí ọ̀ wọ́n tẹ́ tí ibẹ̀ ní bọ́dì àbí bàbá ti wá. Èké Sunday church a máa fà á já ní sẹ́ wọ́n tẹ́ tí ibẹ̀ ní bọ́dì àbí bàbá ti wá. Wọ́n rí ọ̀ ọmọ kò sọ sábò onítàn tó wà ní tìrà báwo. Àwọn tí mo rí ọgọ́ ń kí wọ́n ní kò dẹ̀ sọ pé onítàn tó wà ní tìrà báwo. Yóò lá gbogbo àwọn èèyàn tán bá ṣe bẹ́ẹ̀ tán ga pa. Èèyàn tó bá ṣe bẹ́ẹ̀ á tẹ̀ sí o. Fílẹ̀. Ẹ fi kan tó kù sí. Ọlọ́run tún bẹ lẹ́yìn yóò láwọ́ rí ọ̀. Gbogbo nǹkan ló wà nílẹ̀ Adéọlá. Tọ́jú alájà Fatima ta dáadáa. Ìyàwó elétò ìbánọ́sẹ̀ láàyè. Alájà Fatima ìparọ́ bí ìṣláyè. Adéọlá wọ̀rí ọmọ ọmọdé. Ọmọ Ṣáàdù Ahmed ìyá ọmọ ọlọ́tọ̀. Òṣèdè ọlá wọ̀rí ọtí òkòdó ṣe. Wọ́rí ọ̀ ìwọ gangan náà. Ìwọ lọmọ tó ń sọ. Ìwọ lọmọ ariwo tí wa náà ń pa. Adéọlá orí iyọ̀ ọmọ tọpẹ́ náà ti ká ọ. Wọ́n ṣe é pọ̀ Adéọlá orí ọ̀ ọkọ̀ bá ti mọ́ ta tọ́jú bá ti mọ́ ta alájà bá ti mọ́ ta wọ́n rí ọ̀ kọ́ máa lọ tilẹ̀kùn mọ́ mú nílé wọ́n máa lọ gbọ̀dọ̀gbọ̀rọ̀ balẹ̀ jẹ́. Kò ṣáná wọlé ọmọ tó ń sọ ìwọ gangan ló ń jẹ. Wọ́n lọ tilẹ̀kùn mọ́ mú nílé wọ́n lọ gbọ̀dọ̀gbọ̀rọ̀ balẹ̀ jẹ́. Àbókí akérèlé ọkọ̀ ló sì kú kalẹ̀ ìwé ṣe. Ìjẹ̀bú súpà ló ń jẹ. Èèyàn lájú àsìkò láyé búburú ó sì pa nọ́mbà 1. Èèyàn bẹ́ẹ̀ pọ́n ọmọ tó ní ìṣeéṣe wo Ògúnbáyọ̀ sáìlẹ̀ tájú. Èèyàn tó kẹ́nà ti kà bàbọ̀ kan. Àbókí àkérèlé ṣàìpọ́n àbókí àkérèlé ṣe. Ọ̀gá tó máa lájà mọ́tò ó ní ìṣeéṣe. Àbólóyè kí lọ sọ. Tọ́jú gbogbo mi ilẹ̀ ṣe dáadáa. Ìjẹ̀bú súpà. Èèyàn tó kẹ́nà ti kà ṣàìpọ́n. Ṣàìpọ́n náà sì ń rìn mọ̀mọ́ rí o. Èèyàn tó yá mẹ́lẹ̀ ó pọ̀ o. Ọmọ Ṣàìpọ́n náà ti rú bẹ̀rẹ̀ tó ṣe wọ́. Ṣàìpọ́n ta ló sọ pé kó pọ̀ ó pọ̀. Èèyàn Ṣàǹká Ṣàìpọ́n ta ló sọ pé kó pọ̀ ó pọ̀. Èèyàn Sọ́jà Mani owó katapila
ọkọ̀ tọ́pẹ́ orí ọmọ pọ̀pọ̀ báwo ó pọ̀. Simon sọ fún ọtí ò bá gbọ́sàn máa fi kún ni ó pọ̀ o. Nọ́sírù lónìí kó ti pọ̀pọ̀pọ̀pọ̀ ọkọ̀ yamayama ó ti pọ̀pọ̀pọ̀pọ̀ ọkọ̀ játijàti ó ti pọ̀pọ̀pọ̀pọ̀ ọkọ̀ yamayama ó pọ̀ o. Tẹ̀kọ́ ọmọ Fẹlá ẹ ṣe àyèwò àdà kò sáyè o. Èèyàn ṣúná kan ni ọ̀gá wa ìyàrá owó ròyìn tẹ̀kọ́ àyèwò àdà kò sáyè o. Èèyàn bí jáde Òṣùpá Àyìnládé wọ́n gbọ́ ní sọ̀rọ̀ sókè kò sọ̀rọ̀. Ṣàìfọ́ èèmọ̀ ni wọ́n ní sọ̀rọ̀ sókè kò sọ̀rọ̀. Tẹ̀kọ́ ọmọ kò sọ̀rọ̀ báwọn lọ́tọ̀ tó pẹ́ lọ́dọ̀ tí a. Èèyàn tàrí àkọ́ni sátẹ̀kọ́ ọmọ kò sọ̀rọ̀ fáwọn olófò tó pẹ́ lọ́dọ̀ tí a. Ṣàìfọ́ ọmọ kò sọ̀rọ̀ fáwọn ẹni ní tó pẹ́ lọ́dọ̀ tí a. Ojú làrí ọ̀rẹ́ òdenu wá tún màkàrà ojú làrí ọ̀rẹ́ òdenu ẹ sọ fún wọn gbogbo ní ti ṣẹ́jú ẹ sọ fún wọn gbogbo ní ti ṣẹ́jú ẹyẹ mọ́ ojú ayé is not allowed àlójú ayé is not allowed sọ ẹyẹ mọ́ tùgbà tèmi náà ń jó ọlọ́run tèmi tọ́pẹ́. àwa ni bàbá wọn àwa ni bàbá wọn àwa ni bàbá yẹn o òun làjà o. Ṣàìpọ́n tùgbà tèmi náà ń jó ọlọ́run tèmi tọ́pẹ́. Nígbà bèrè ṣáàmà Ṣàìpọ́n àwa gangan náà ń wí ọlọ́run tèmi tán ó tọ́pẹ́. Tùgbà tèmi náà ọlọ́run tèmi tọ́pẹ́. Ṣàìpọ́n ló ní báwọn tèmi gbé mi sórí èmi bá gbé wọn sórí o. Oh my God. ọ̀lẹ́ tẹ̀lé sàn èèyàn yìí. Àwọn tèmi gbé mi sórí èmi bá gbé wọn sórí o. Nọ́mbà 2 ìjọba dán Ṣàìpọ́n wà á mọ̀ ṣe wá gbé mi sórí èmi bá gbé wọn sórí o gbé wọn sórí débi wípé ọkọ̀ láwùjọ kọ̀ọ̀kan kọ́ má lọ gbé gẹ̀ẹ́sì o kọ́ má gbé má gbé jù sílẹ̀ ní o má padà ṣàgbé tọ́pẹ́. Ṣàìpọ́n ọ̀pọ̀lọ́ tí òjò kọ̀ọ̀kan kọ́ má lọ gbé gẹ̀ẹ́sì a kọ́ má gbé jù sílẹ̀ ní o má padà ṣàgbé tọ́pẹ́. Ìjọba mú ni mo oògùn o ọ̀gá ti dé bíbí o gbogbo lóògbó bàbá gbogbo boys máa ń lè mara ó ṣe dìbò ò nílé epo àsìkò láyé Ibrahim tó ń jẹ burú ọ̀gá wa gbalógo ó ṣe dìbò ò yóò ṣe àsìkò láyé ọ̀gá kúnlé bíbí o tó jayé jù gbogbo pàǹtí ẹ̀rọ yá mẹ́lọ̀ ọ̀dọ́ ti hàn ní ọ́ ó yá máa jó lọ ikú oyè ṣó èèyàn ta láti ọba lóòdó ẹgbẹ́ ti kàtẹ́ dáadáa ẹgbẹ́ ti bí ọlá mọ́ ọ̀jọ́ lọ́dọ̀ òdòdó ṣó àsìkò láyé aláàjì ibi oṣù pàmì ọ̀hún bàbá oníbàṣẹ ètí à. Òṣèbúrò òṣùbà òṣèbúrò lónìí kó má lọ ní Sodiq o ó ti lọ́gbọ́n jù o ìbúrò àgbà ń gbọ́ tọ́ àwọn ọlọ́gbọ́n a máa mọ́ ọlọ́gbọ́n ìwọ ló pọ́n jù bàbá ọ̀gbọ́n kò má sẹ́ni tí yóò ìbúrò òṣùbà rè o àwòrán nílẹ̀. Wọ́n tọkọ lé ọ̀gbọ́n kò má sẹ́ni tí yóò kàn án.
olùgbàwá sí aláṣẹ orí àgbà tó mẹ́ta logistic ọgbọ́n ó tún dé bàbá rí àná ọ̀gá wa ti dé ọgbọ́n wọ́n sẹ́ni tí yóò gbọ́ kọ̀ǹpútà ó pọ̀ bàbá Stephen ọgbọ́n ìsẹ́ni tí yóò gbọ́ kankan ayé tí màmá tó gbọ́ ìtọ́jú sí kọ̀ṣọ̀ owó kíni ìyá ṣòwò àdúrà ni sí kọ̀ṣọ̀ bọ́ọ̀tù àyè sí i bàbá ọgbọ́n kò wá sẹ́ni tí yóò gbọ́. afẹ́ ibi tó fẹ́ bàdé ọmọ ibi tó fẹ́ bàdé ìgboro òṣùpá bàbá oníbàṣù aláṣẹ ib lot afẹ́ ibi tó fẹ́ bàdé làwọn táyé máa ń sọ wọ́n ní pẹ́ fílẹ̀ àtọ́tẹ́. má lọ ọ̀gá tó yẹ kó máa ṣe é òkè o má lọ ṣẹ̀dánú fẹ́ni tó yẹ kó gbà fún má lọ gbé wọn débẹ̀ tó ráyé burú àjíṣọmọ ṣàlẹ́ náà lò ọmọ wá sọdún ẹ o tọ́ bá bí ẹ lérè kó sọ fún ọ pé ó ti lọ wọ́n ti yọ. sílẹ̀ ibo sango sí lọ jọ̀bọ̀ lóde tó pọ̀ gidi lọ. ìjọba small máa sùn pọ́ńtẹ́. afẹ́ omi tó fẹ́ bàdé ibi tó fẹ́ bàdé àwọn afẹ́ omi tó fẹ́ bàdé làwọn táyé máa ń sọ ìbúrò ṣùgbà àbádọ́ oníbàṣíìt aláṣẹ káyọ̀dé lot èèyàn tàbí kí afẹ́fẹ́ òhò á ní pẹ́ fílẹ̀ á tó tẹ́. má lọ ọ̀gbẹ́ tó yẹ kó máa ṣe é ètò má lọ ṣẹ̀dánú mẹ́ni tó yẹ kó gbà fún má lọ gbé wọn débẹ̀ tó ráyé burú gan òwò ṣàlẹ́ náà lò ọmọ má sọnù ẹ o. tọ́ bá bí ẹ lérè kó sọ fún ọ pé ó ti lọ wọ́n ti yọ. òun lè yan tàbí kí akéré lè àlùbáríkà lágbègbè. ẹ̀dínlá ló kó àṣírí mi ló kó yé kò sájà kan ní ibẹ̀. àbókí akéré lè àlùbáríkà lágbègbè. Oya ti ari yari yo lẹ́nu mọdà lákèrè lè. Ìyá omi lómi dèrò pẹ̀lú ṣáìpọ̀ ọjà máa jẹ mí ìgbà ìmọ̀ ìgbò rọ̀bàrọ̀bà gbòdògbòdò mi lẹ́sí. Àbúrò tó gbọ́ àdúgbò ká ṣeré àwọn ọmọ tala láti fún ọ̀gá alájí ọba láti fún ọ̀gá olórí ọ̀dọ́ jẹ́nẹ́rálì lágbègbè. ó ti ń ṣẹlẹ̀ lọ́sì àtúnṣe lórí ìgbà ìnana kò sájà kan ní ibẹ̀. Ọba kúlé kú kálọ̀ fídíò gbogbo pàtíkọ́ ẹ̀ṣọ́ yóò ṣe àlàyé tó jáyé ju ọ̀gá wọn ìjọba mú ní mú òògùn yìí ṣe no government bàbá gbọ́n ọ̀gá kúnlé wọn tó lọ dòdòdó á ó ṣàdí ọláwọ̀ rí ọ̀gbìn kálẹ̀ ókè ṣe àmàlà òwò ṣe èèyàn tó yá mẹ́lẹ̀ tógótógó ọmọ alájà kú kálẹ̀ èèyàn náà ti kà tọ́pọ̀ ọmọ àbókí àgẹrẹlẹ èyí yá mẹ́lẹ̀ màdòló tọ́pọ̀ náà ti kà àgbọ̀dún akọ̀wé ṣàmọ́jọ́ ní ìṣeṣe èèyàn tó yá mẹ́lẹ̀ àkọ̀wé èèyàn bẹ mọ́fẹ́ báńkà kẹ̀kẹ́ o akọ̀wé ṣànàmí lógo èèyàn bẹ mọ́fì ọmọ akọ̀wé ṣàwó èèyàn tọ́kọ̀ náà ti kà àkọ̀wé wọn èèyàn tó yá mẹ́lẹ̀ gọ́gọ́gọ́gọ́ akọ̀wé mo ní pé kọ́ máa lọ tẹ sójà mọ́lẹ̀ òkú dá. Oda, oda, tó bá ti lẹ́fẹ̀ẹ́ bọ̀, ọ̀lẹ́ ó tẹ pẹ́ṣọ̀ máa gbọ́, ó pọ̀ dáadáa. Akọ̀wé ṣà ọmọdé ọmọbì akọ̀wé Abẹ́sí, ó pọ̀ dáadáa. ẹ̀rù dọ́gbọ̀n náà ti kà ó àwọn tó lọ́dà sáńdì náà ń jó àwọn tó máa ṣe ọ̀nà ń gbọ́ èèyàn tó lọ́dà sáńdì náà ń jó Abẹ́sí tó rí máa ṣí. ẹ̀rù yá mẹ́lọ o afárá òde bẹ̀ o Ọmọ ìdọ́là máa gbọ́. ọmọ bọ̀lọ̀ náà òde bẹ̀ o èèyàn tó bá tọ́ ká ní ìrìnmọ́lẹ̀ àríjà ọ̀ká tó rọ́ká kí ìjọ ká ohun tó jọ ká lọ ká
ló jẹ bàbá lọ́ládé. Wálé Abago, ó pọ̀ dáadáa, ìjọba small, máa ṣí. ìwọ̀n tó bá tọ́ka ní ìrùmọ́lẹ̀ àríjà ọ̀ka ìwọ̀n ká kí ìjọ ọ̀ka ó ohun tó jọka lọ́ka jẹ́. olùkọ́ ètò ń jẹ́ àṣù o ọkọ̀ yóò tún dé àlàájá o tàbí nínú ìyá náà o aláṣẹ rí entertainment tó ń sọ o káńtọ́ ti ṣí dojú kọ̀ǹpútà o ìyẹn bàbá steve o ọkọ̀ tàbí ọlọ́rẹ́ ẹ mọ́ ojú kọ̀ǹpútà o ọba tàṣíwájú ọjọ́ o ìwọ̀n playboy mi ò rí ọ ó ṣe jẹ́jẹ́ òun ò pè o ìwọ̀n tó yá mẹ́lẹ̀ o ìwọ̀n tó bá tọ́ka nílùú mọ́lẹ̀ àríjà ọ̀ka ìwọ̀n ká ní ìjọ ọ̀ka ohun tó jọta lọ ká jẹ́. ó dá yóò máa sòrò níbo stop playing kò dá rárá stop playing kò dá rárá bó play kò dá rárá sẹ́ bó play kò dá rárá torí mo ní ìṣòro dá fọmọlúwa àbí o. sọjí ayé tètè gbowó. ọjọ́ lọ. ṣáàjì sọjọ́ àbájẹ́ tù ọdún ọba lọ gara. ọlọ́run dábì ìbàdí lóhùn o. ọ̀lọ́dẹ lẹ́sọ̀jọ́. ọdún tuntun máa tún bọ̀ o. ìyájí sọmọ. ohun tá a lé lọ́dún ìtọ́pẹ́ tá a rí mú ara mi o. ilé ló fẹ́ kọ́ ara mi o. mọ́tò ṣálò fẹ́ ra o. eléyìí tá a lé ara mi o. tá a rí mú lọ́dún èyí o. tó bá dọ́dún tó ń bọ̀ o. pẹ́pẹ́pẹ́ ló ń bọ́ ṣe káríwá ti ṣe ìrè owó ìrè ọ̀ràn kó sàn wá sówó kó sàn wá sọ́lá o èyí àmẹ́lẹ̀ òbí bàbá lọ́ládé ó mọ ní ìṣòro dá fọ́mọ́lẹ́ àbí o ìpàdé ayé ẹ̀ àwòsàn ọjọ́ lọ. sọ̀rọ̀ dá fọ́mọ́lẹ́ àbí o ìpàdé ayé ẹ̀ ìtẹ̀síwájú pápá pápá ọjọ́ lọ. ọ̀rọ̀ báyìí ni tí mo rẹ́ ní kó jáde wà wà ìyá entertainment services and logistics. olùgbàyè wá sí òye òye. ẹ̀bùrọ̀ aláàánú ọgbà alájà etí màmá tó ń jọ ìtúndé títí ní òun máa ṣe òdòpẹ́. ìyá entertainment service and logistics àbẹ́ anybody jà ìyá mẹ́lẹ̀ ọ̀dọ́pẹ́ tó bá kọlẹ̀kùn náà ti kà wọlé èèyàn tí bọ́lá bá sún máa hàn ká èèyàn tó ṣe pàṣẹ ìdí ọ̀gá wa èèyàn tààrẹ dé èsì náà bá bá wa ẹtọ́jú akáṣọ mọ́ tó ní ìṣòṣì mọ́ èèyàn ta la máa ń láìka Adékúnlé èèyàn aláàjì sílẹ̀ mọ́ náà wẹ́wẹ́ ẹtọ́jú jápátá tó kọ́ fújì àlùkò pẹ̀lú múrùmí tó ń dáhà àti pàfọ́mì nùrù lágége ògùn àgbáyé tó kọ́ fújì pàfọ́ pẹ̀lú ṣọ́ọ̀bù tó kọ́ fújì náà aláàfin gbogbo alágbàdo ríà entertainment tiwa ni èèyàn tí ó mọ̀wé ní kó jáde wá wò wá ríà entertainment services and logistics. ọmọ ìjọ lè ṣèdí kí ló wí. àwa yìí ló tọ́lá suit gbogbo sádìkù àwa yìí
nígénígé nàjà lọ́lọ́ àlọ́lá nígénígé. àwàyí hotel and suite gbogbo sáádìkù CEO nígénígé nàjà lọ́lọ́ àlọ́lá nígénígé. àwàyí ló bá o nígénígé nàjà lọ́lọ́ àlọ́lá nígénígé. orí mo ti sọ ọmọdé wálé dandan ni mo máa lówó. àwàyí mo ti sọ ọmọdé wálé dandan ni mo máa kọ́lé. àwàyí ló tẹ́lá ń suit aláyé mo ti sọ ọmọdé wálé dandan ni mo máa dá mẹ́. ọmọ mo ti sọ ọmọdé wálé dandan ni mo máa jẹ́yàn láyé tí mo wá. àwàyí ló tẹ́ láyé tí mo wá. gágan láyé tí mo wá. àwàyí ló tẹ́ láyé tí mo wá. àwa ṣì wà láyé tí mo wá. bóyá jẹ́ kán rí bọ́ amúlùdùn inú mi dùn ìtaṣálà amúlùdùn inú mi dùn. amúlùdùn inú mi dùn. ọmọ ìtaṣálà amúlùdùn inú mi dùn. àwàyí ló tẹ́ o. amúlùdùn inú mi dùn. tọ́ bá ń yabọ̀ kán máa yabọ̀. amúlùdùn inú mi dùn. àwa náà máa bá a ṣe. amúlùdùn inú mi dùn. amúlùdùn inú mi dùn. amúlùdùn inú mi dùn. ẹjọ́ kán máa yabọ̀. amúlùdùn inú mi dùn. àwa náà máa bá a bí. amúlùdùn inú mi dùn. ẹjọ́ kán máa bá bọ̀. amúlùdùn inú mi dùn. àwa náà máa bá a bí wọn. amúlùdùn inú mi dùn. àwàyí ló tẹ́ lansut. àwàyí ló tẹ́ lansut. Bọ́lábọ́lẹ̀ bóyá má bùkà. Ìjẹ̀bú súpà báwọn. àwàyí ló tẹ́ lansut. Sífì bọ̀dì. àwàyí ló tẹ́ lansut. ló bá láàgó ló ti mọ̀ pé àti mọ́ni ti mọ̀ ẹ̀nà sí ti gbé mi tìrabàyè. Ọbẹ̀ sí mẹ́wàá tìrabàyè. ilẹ̀. Lẹ́gẹ̀ sídò ènìyàn mọ̀mọ̀. Ó nà wọ́n gan, ó nà wọ́n pa. Gúdúgúdú kan. alájú tọ́pẹ́ náà ti kàró àwàyí ló tẹ́ lansut. omi akọni bí ẹni ṣe mú orin o gbọmọfì irú eré wo màmá rè é. Ọbẹ̀ sí mẹ́wàá tìrabàyè. ọkọ̀ yanko ẹ̀ ṣá máa jó sẹ́ Ẹ ṣá máa jó sẹ́. ẹ̀ ṣá máa mọ̀ pẹ́ wá. Ẹ ṣá máa mú owó wá. ẹ jẹ́ ká máa mi lè kìlọ̀ Ẹ jẹ́ ká máa ní ní kìlọ̀. ká máa mi lè kìlọ̀ Ẹ jẹ́ ká máa ní ní kìlọ̀. ká máa mi lè Ẹ kìlọ̀ jẹ́ ká máa ní ní kìlọ̀. ká máa mi lè kìlọ̀ Ẹ jẹ́ ká máa ní ní kìlọ̀. mi lè kìlọ̀. Ẹ jẹ́ ká máa ní ní kìlọ̀. àtẹ̀fẹ́ mi mọ́ fi o Ẹ jẹ́ ká máa ní ní kìlọ̀. èèyàn tọ́pẹ́ náà ti kà o Ẹ jẹ́ ká máa ní ní kìlọ̀. ẹ jẹ́ ká máa mi lè kìlọ̀ Ẹ jẹ́ ká máa ní ní kìlọ̀. kára ti dé o Ẹ jẹ́ ká máa ní ní kìlọ̀. ká máa mi lè kìlọ̀ Ẹ jẹ́ ká máa ní ní kìlọ̀. ká máa mi lè kìlọ̀ Ẹ jẹ́ ká máa ní ní kìlọ̀. ká máa mi lè kìlọ̀ Ẹ jẹ́ ká máa ní ní kìlọ̀. àwàyí ìlú adódù lódò parada àbówó àwàyí ọmọ ìyáyé torí mo ní tó bá sámọ́ mi èmi gbọ́mọ́ mi ọkọ̀ ya kọ́ àlẹ́ àwàyí gbàngbàngbàngbàngbà kédèrè gbàngbàngbàngbàngbà ó ga náà gbàngbàngbàngbàngbà dọ́ọ̀ tọ́ bá gbá ẹ lójú wọ́n gbá tì dá padà jẹ. ó kárí àwa ilé tọ́lá suit aláyé àmọ́ ní sádìkù láì pẹ́ o ẹrù tọ́gbọ́n náà ti dàgbà gbọ́gbọ́n bàbá tọ́lá ní káwé máa wẹ̀ lọ èmi akọrin bí oníṣẹ́ ògùn orin èmi apèdè bí oníṣẹ́ ògùn odò ògùn odò kan náà ti ká tọ́gbọ́n ọ̀pọ̀ lórí mi náà ní àrùn ẹrù tọ́gbọ́n náà ti dàgbà gbọ́gbọ́n tọ́gbọ́n wà á fẹ́ ládọ́ tọ́ kà ṣe àṣẹṣà ha ìmọ̀ sọ ọjọ́ ká lọ mú àmẹ́sìn òun ká ṣe bálabàlà ẹbẹ̀ bí ọlọ ẹ̀hún ẹwà wá bá àgbọ̀ ó ń gbé kólò ó jẹ́.
ọmọ ògèdè wa wá fa àgbọ̀ngbà gbó àwọn kásẹ̀ tó ń jẹ́jẹ́. ó ṣe mọ̀ sọ́ra mi sí ẹ̀ tọmọ pẹ́. èèyàn ti dún mi sẹ́jà lájà indomie mọ̀ sọ́ra tó lágége. èèyàn tó ṣí ọlọ́run ìyàbọ̀dé. èèyàn tó yí àmì ẹ̀ lọ full option. ó ṣètò mi má jẹ́ lọ sí dance. ìyàbọ̀ olúra mọ́ta mi o. ọ̀tọ̀ táyé lédè rẹ̀. ẹ̀yin lẹ́ máa kú lédè yọ dúró. ọ̀túnba tó ń jẹ́ra mọ́tò tó kú jẹ́ sí. ọbẹ̀ ọlọ́run mú sára àgbà òun. ẹrù dọ́gbẹ́ náà ti ga bàbá ló dọ́gbẹ́. ọmọ alájà kù ní Jámánì. ọmọ alájà jájájá. gbọ̀ngbọ̀ngbọ̀n. ìyàbọ̀ olúra mọ́ta èmi ló. ọmọ alájà jájájá. jẹ́jẹ́jẹ́jẹ́ gbọ̀ngbọ̀n. àwọn eléyìí wọn ò jọ fi mí ṣeré èmi lọ òbí wọn ta yìí. olùbàyè tó dáwà sí ìwò ọkọ̀ eré tún dé inú àdùn bàbá Rihanna ló ń sọ òun o sọ́ọ̀dù sínúdú kọ̀ǹpútà dáadáa oṣó jẹ́jẹ́ mo rí ọ̀run aṣíwájú ọ̀dọ̀ ẹ bá mi kayọ̀ o ó ta lónìí o aláṣẹ rí entertainment ìyá entertainment and logistics olùbàyè tó jẹ́ wá sí ìwò olùbàyè tó jẹ́ wá sí ìwò ìyá tó yá mẹ́lò. ọ̀gá kúnlé ojú ẹkùn yìí ná ẹ̀yìn ẹkùn oòrùn. ọ̀gá tí dé ìjọba mú ní mọ́ òògùn who say no government ojú ẹkùn yìí ná ẹ̀yìn ẹkùn oòrùn. ọ̀gá kúnlé ọ̀gá wa ta ló máa bẹ fún làbàtà tí ó sọ pé ní ìlọ́lá dúpọ̀ ọ̀gá kúnlé wọ́n máa bá àmọ́ tọkùn ẹkùn sí ẹkùn tó tó tọ́. ọ̀gá wa lólómi ibi ni wọ́n ṣe fi ìgbà lọ olóòlà jù lóní ìgbó. àlàyé orí tó bá jáde lórí oòrùn àwa làwa lè ṣe é kó sọmọ náà ọtọ́rìtì ló lè ṣe é. fílẹ̀ ojú wa sport hotel ọ̀gá lóko ọkọ̀ tí a méjì oyè yá mẹ́lọ̀ ọ̀dọ́gbẹ́ oyè yá mẹ́lọ̀ ọ̀gá lóko gbogbo pàǹtí wá smart mọ́tò ní ìṣeṣe wọn ọ̀gá lóko fún owó nígbà gbọ́gbọ́n gbogbo pàǹtí ọkọ̀ tí a méjì tó fi délé epo ọ̀gá lóko mọ́tò ní ìṣeṣe wọn ọ̀gá wa nìyẹn. ọ̀gá lóko mọ́tò ní ìṣẹ̀ṣẹ̀ òru ẹ̀tọ́jú ìyá méjì dáadáa ìwọ̀n tọ́tọ̀ náà ti ká àmọ́ ọgbà ọ̀hún tọ́tọ̀ náà ti ká àbà gbọ́gbọ́gbọ́ ọ̀gá tàgbà yahoo ọ̀gá lóko ojú wa slab waslat hotel ẹgbẹ́ tó yá mẹ́lọ̀ ọ̀gbọ̀gbọ̀ òye ṣe waslat ojoojúmọ́ lówó wọlé. àbúrò tọ́dọ́túndé tọ́dọ́túndé ṣàìdá òkàrè o ọ̀gá lóko bàbá àbèjì o ọ̀gá wa ní bàbá àbèjì o owó tá a bá ná ajé ní òtù ọ̀gá bright ọ̀gá lóko ni o ẹ̀rì tọ́gbẹ́ náà ti ga o wasbag ó ní gbọ́gbọ́gbọ́ná ní ẹ̀yìn tá ẹ̀ ní wèrè pápá. àbúrò tọ́dọ́túndé aláṣẹ wá jáde tẹ́ ìrírí àmẹ́lọ́gbà gbọ́gbọ́n àwọn tí wáyà wọn kọ́ ẹlẹ́ta kò ṣe ìtú wọn. wọ́n mọ̀ tọ̀gá lóko bàbá abéjì èèyàn tọ́jú ní ìsàlẹ̀ wá àdójú tọ́pẹ́ náà ti ga ọba gbọ́gbọ́n. ọ̀gá lóko ọ̀gá tàsìkò láyé bàbá tàsìkò láyé ojú wa bá gbogbo àjọkẹ́ àwọn tí wáyà wọn kọ́ lẹ́tà àmọ́ṣe tiwọn. ìyá àbèjì ìyá wa o ìyá àbèjì ìyá wa ni o
ìyá méjì ìyá wa ni. ìyàwó ọ̀gá ni. ìyàwó ọ̀gá ni. ìyá méjì ọ̀gá ni o. ìyá méjì ọ̀gá ni. wọ́n ní wọ́n ti gé tí mi lọ wọ́n ti gé tí mi lọ. wọ́n ti gé tí mi lọ wọ́n ti gé tí mi lọ. nǹkan kankan mọ́ ọ̀rọ̀ wo ló bá mi o ọ̀rọ̀ tí ó bá yẹ wo ẹ jọ ẹ máa gbé dọ́dọ̀ mi o. wọ́n ti gé tí mi lọ. ìgbà tó jẹ́ sáìdì ìyóṣe ó ṣe ìyá àbèjì ìyóṣe ìyàwó ọ̀gá ni. èyí yá mẹ́lọ̀ tọ́pẹ́ ìgbà tó jẹ́ sáìdì ìgbà ọ̀ṣọ́ ìgbà tó jẹ́ sáìdì rè ìgbà tó jẹ́ sáìdì rè. ọmọ jẹjẹ tí pọ̀. ìgbà tó jẹ́ sáìdì ló ń ná olú ọmọ ó pọ̀ ó ṣe ìgbà tó jẹ́ sáìdì yìí ó ṣe mọ̀ ó ilé ọmọ gbogbo kàtàngúà èèyàn tọ́pọ̀ olórin bá gbọ̀ngàn tọ́kẹ́ ìbá Saheed ó yẹ má pa bàbá yín. ilé ọmọ tó jẹ́ sáìdì ìgbò èèyàn tọ́gà lóko ọkọ̀ tìyá àbẹ̀jọ̀ ọ̀gá wa. ọmọ Ìjẹ̀bú olú ọmọ Saheed yóò ṣe èèyàn tó yí àwọn ẹlọ́ọ̀ tọ́gbọ̀ yóò ṣe Saheed ó ní pé má bà á Jẹ̀bú relé má bà á Jẹ̀bú relé. olú ọmọ má bà á Jẹ̀bú relé má bà á Jẹ̀bú relé. olú ọmọ Saheed ló ń ná mi lẹ́kọ̀ọ́ má bà á Jẹ̀bú relé má bà á Jẹ̀bú relé. kò ṣojú lásán epo níyàn yà mẹ́lọ̀ máa bá Jẹ̀bú relé máa bá Jẹ̀bú relé. olú ọmọ Saheed o ó ta lẹ́nu. Jẹ̀bú súpà ó yàtọ̀. òyìnbó ní truck sania olú yà mẹ́lọ̀ tọ́pẹ́ ẹgbẹ́ tí ọ̀gá lóko ọ̀gá ó ṣe máa bá àbẹ̀jọ ọ̀gá lóko ṣe olú ọmọ Saheed yìí ó ṣeun ìwọ́n bàbá olóró dọ́gọ́ ìwọ́n tó lọ́gẹ̀ tí ká dọ́gọ́ ó ní máa bá Jẹ̀bú relé o olú ọmọ máa bá Jẹ̀bú relé máa bá Jẹ̀bú relé máa bá Jẹ̀bú relé. ọ̀gá lóko mọ́tò ní ṣoṣo máa bá Jẹ̀bú relé máa bá Jẹ̀bú relé. mo ní pé farabalẹ̀ jíjó mi o farabalẹ̀ jíjó mi. ṣàmà bàbá gbogbo lọ́mà. farabalẹ̀ jíjó mi o farabalẹ̀ jíjó mi. ó ṣàbùdù fàtà gbogbo dọ́ǹpì náà ti kà nọ́mbà 1. ẹ tọ́jú ọ̀gá lóko dáadáa ẹ tọ́jú ìyá àbèjì dáadáa o ìyàwó ọ̀gá ni ó yá mẹ́lọ màgbọ́gbọ́. ó yà máa tún fàtà èdè yọ tó kó fàṣẹ òkè yóò ṣeun gbogbo dọ́ǹpì wọn kọ́ lẹ́gbà tó ṣe tí wọ́n èèyàn tọ́gbọ́n náà ti kà màgbọ́gbọ́. abúlé nídìí nà ọmọdé èèyàn tọrọ bọ dádì àwa ni ó ṣe ọ̀rọ̀ bọ dádì yóò ṣòwò ọ̀rọ̀ bọ mọ́tò oníṣó dádì ọ̀rọ̀ bọ dádì mọ́tò oníṣó ṣòwò gbogbo Superl ọ̀rọ̀ bọ dádì mọ́tò oníṣó ṣe gbogbo Superl èèyàn délé Portugal ní ọ̀rọ̀ bọ èèyàn tó yá mẹ́lọ àgbọ̀gbọ̀n tọ́gbọ́n ọ̀rọ̀ bọ wọ́n ti gé tì mí lọ wọ́n ti gé tì mí lọ.
Mọ̀lẹ́ ó dé pleasure ajíṣọmọ kí ló dé. ọ̀rọ̀ bọ̀dádì Ẹ̀rọ sọ láti fà á táyé dáadáa ọdún kí ló ń wà. gbogbo dọ́pì mọ́tò ó ní ìṣoṣo mu Ẹ̀rọ ní Sango. ó kárí ọ̀rọ̀ bọ̀dádì o èèyàn tó tó àlè ìwé ọmọ pẹ́ Ọjọ́ tàbí ìjà. Ó bí yàmàyàmà náà mọ̀ ni èèyàn tó pé olórin àgọ́gọ́ confidence. èèyàn wá lè ṣáman ọ̀rọ̀ bọ̀dádì rè gbogbo super l èèyàn tó yá mẹ́lọ ọ̀rọ̀ bọ́ èèyàn tó kó káṣọ́ kì í ṣe èèyàn tó kó káṣọ́ kì í mọ̀ ọmọ rúṣu onígbọ́nà tí ká ti dààmú lùdùn gbogbo àgbàdo jẹ́nẹ́rà lè ti ilé ètò ìpè. Àmì sùúrì, ó dà múlù dùn gbogbo àgbàdo kò kéré níbẹ̀. Débi ládé kéré níbẹ̀. ẹ ṣé wọn ká lóògùn Lẹ́rọ̀, gbogbo Sango kò sẹ́jọ́ níbẹ̀. yàmàyàmà náà mọ̀ ni Ìjọba káńtẹ̀, èèyàn tọ́pẹ́ náà tí ká ó ṣe ọ̀rọ̀ bọ̀rí bèbè, ó ṣe ọ̀rọ̀ tó mọ́ ọjọ́ ní ìṣoṣe máa kẹ́ àjà. ilé ọmọ tó ń jẹ́ Saidi yé ṣòwò ọmọ ti dẹ̀kú alárẹ̀ yé ṣe Yọ̀tún fálò, ọmọ ti dẹ̀kú alárẹ̀ yé lù ú ọmọ èèyàn bàbá olóró ní ọ̀rọ̀ bọ̀rí ọkọ̀ olóyè, àbókí ìwòsàn. èèyàn tọ́pẹ́ náà tí ká ó ṣe bọ́ tí ká ó. èèyàn tó yá ọ̀rẹ́ lọ tọkọtọkọ Ṣàdáfọ́lá, ọpẹ́ lórí lórí bá gbọ̀ngàn pápá tó rájọ́ ti pẹ́ tí mo ti ń gbowó ó ti pẹ́ tí mo ti gbowó. ọ̀rọ̀ ti jìn tí mo ti ń gbé lọ Ó ti jì tó ti gbé yá. tipẹ́tipẹ́ ni mo ti ń gbowó Ó ti pẹ́ tí mo ti gbowó. ọ̀rọ̀ ti jìn tí mo ti ń gbé lọ Ó ti jì tó ti gbé yá. ó mọ ní èmi ò fọ fẹ́nibọ́dì yìí pàrọ̀rọ̀ ó ṣá bàbà Bàbá, sọ́jí ó ṣá lálá ó ṣàbàbà bàbá. ṣàǹká Àmàlì kò ṣàbàbà. ó ṣe sọ́jí àmàlì ọkọ̀ tọ́pẹ́ Ṣàbàbà bàbá. ṣàǹká Kò ṣàbàbà. ó katapila ó ṣe Ó ṣàbàbà bàbá. gbogbo tíbà Olówó ló ṣàbàbà. sọ́jí àmàlì màmá rẹ̀ Ó ṣàbàbà bàbá. ṣàǹká Súnmọ́ ló ṣàbàbà. ó tó yá mẹ́lọ̀ sọ́jí Ṣàbàbà bàbá. ìdán ni àmàlì Ṣàbàbà. ó kárí èdè àmàlì sọ́jí ó ṣàǹká ó ṣá èèyàn tọ́pẹ́ náà ti kàkà tó ń gbé jàǹkadì súpà jàǹkadì gbogbo súpà oṣù èèyàn náà ti kàkà tó gbé ṣàǹkà gbogbo mọ̀ọ́gà jù abúlé ṣe ó ṣe jàǹkà gbogbo mọ̀ọ́gà jù ó ṣàbúrà ó ṣàbúrà ṣàǹkà gbogbo mọ̀ọ́gà jù ó ṣàbúrà ṣé o ti gbọ́ nípa gbogbo tí ń pa ṣàǹkà gbogbo mọ̀ọ́gà jù àbólọ́ wọ́n bá búlẹ̀ ìṣòwò àbólọ́ ń sùn àbólọ́ àbólọ́ ó ṣe gbàngàn ó ṣe sọ́jú àmánì gbogbo mọ́gàjì o àbẹ̀lọ́ ó ṣe gbàngàn sọ́jú àmánì ọkọ̀ ti tọ́gbẹ́ àbólọ́ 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 ó mọ̀ ní ọmọ wọn ń jó náà ní oṣù ṣàǹkà wà ó. èèyàn tó ní balùwọ̀ yóò ṣe wọn èèyàn tó pẹ̀lú ti káàká ẹjọ́ tó yá mẹ́lẹ̀ ọba àgbọ̀gbọ́n ọ̀hámọ́ abúlé ìṣòwò ó pọ̀ ẹjọ́ tí sọ́jí àmàní ìyá ọkọ̀ ọgbọ́gbọ́ yàǹkọ́ ọmọ tó ní ìṣọ́ra èèyàn tó yá mẹ́lẹ̀ ọba àgbọ̀gbọ́n ìtọ́gbọ́ ẹgbẹ́ kí la lè ṣe ká lè fi táyé lọ́rùn kò sóhun tó lè ṣe tó lè fi táyé lọ́rùn láyé lọ́rùn. sọ́jí orí mi ò ṣọ́wọ́ ẹ má má ṣọ́ọ̀bì ó ṣọwọ́ṣọwọ́ ṣọwọ́ṣọwọ́ ṣọwọ́ṣọwọ́. àlòdì sẹ́sì ìwé ìlẹ́jà ó ti ẹ̀ dẹ́rù. bàbá lọ́ládé ti dé ọmọ ayé nìní ó dúró mọ́ òrìrì o mo bẹ̀rẹ̀ mo ríro ilé owó wọ̀ lé mi mo rí bá wá sí o ọkọ̀ yìí tún dé bàbá ń yà bọ̀
ẹjọ́ kan máa bọ̀ o ọ̀nà máa bá bí tọ́ bá ń yà bọ̀ aṣíwájú ọ̀dọ́ ẹjọ́ kan máa bọ̀ o ọ̀nà máa bá bí onígbàgbọ́ lórí o sínú dúkọ̀ òkúta ọgọ́ta tó lọ́rọ́ bàbá àṣìkì o ìwé playboy ẹgbẹ́ tu jẹ́jẹ́ ìyẹn gbọ́gbẹ́ náà ti kà o òyí àmẹ́lẹ̀ o ìdúdọ́ fẹ́ gbọ́ sọ́jà mánì yóò ṣọ́ ẹ má má ṣọwọ́ ṣọwọ́. wọ́n ṣe ṣàǹkà gbogbo bí ọ́tì stop complain play on kò sí ta fẹ́ ṣe sí òyí àmẹ́lẹ̀ ọ̀tí ẹ̀ ló ṣe. olú ọmọ sàǹjẹ ọmọ ti jẹ bú àlárẹ̀ èyí olú ọmọ ti jẹ bú àlárẹ̀ èyí olú ọmọ sàǹjẹ alárẹ̀ ó ṣe alárẹ̀ mọ́ ọjọ́ omi ìṣòṣò ó ṣe ayé sáìdì gbogbo àwò bàbá tó kéré tí ó ṣe é jí gbó ìwọ́n tó pé olórin gbà gbọ́gbọ́n ṣàǹkà ó pọ̀ ìwọ́n tó yá mẹ́lò ní ṣàǹkà ilé ọmọ tó ń jẹ́ sáìdì máa mọ̀rí ó ní máa bá a jẹ̀kú relé máa bá a jẹ̀kú relé. ó ṣe ṣàǹjẹ ọmọ àlárẹ̀ o máa bá a jẹ̀kú relé máa bá a jẹ̀kú relé. ọmọ ti jẹ bú alárẹ̀ mi ṣàǹjẹ ó lé ọmọ gbogbo kàtàǹgùá wọn tó bẹ́ẹ̀ wọ́n bẹ́ ni ó lé ọmọ tó ń jẹ́ sáìdì mọ́ ọmọ rẹ̀ ṣe torí mo ní pé tí bá kọjá ládùúgbò. ó lé ọmọ tó ń jẹ́ sáìdì ní ìjẹ̀bú alárẹ̀ ìyọ̀dá gánà ti kà Abudu Saheed ọmọ tìjẹ̀bú alárẹ̀ ìwé olú ọmọ tó jẹ́ Saheed jàǹkà èèyàn ti sọjú ọmọ ní ìdí o gbogbo bí ọtí jàǹkà ọmọ pẹ́ èmi kọ́ olú ọmọ ti dé èmi kọ́ babalókè ní ìjẹ̀bú alárẹ̀ ìwé olú ọmọ èmi kọ́ ọlọ́run ní ìta ló fẹ́ tọ́lọ́run lẹ́jọ́. olú ọmọ Saheed ènìkan sẹ ọmọ àlébí nǹkan o ènìkan kí ló dé bàbá lókè ní ọmọ lè sí ẹ lóde tìlú wa ènìkan o ọlọ́run ní ìdálófẹ́tọ́ lọ́run lẹ́jọ́. Jàǹkà sáré wá omi náà ti kà ṣe ń bọ́ọ̀lù wá omi náà ti kà ṣe ń kọrin. mo ṣe bàbá ọjà kó lè rẹwà adé olówó kò tètè dé. ọmọ wa omi náà ti kà ṣe é ṣe àwọn omi náà ti kà ṣe ń kọrin ya. Jàǹkà gbogbo bí a ti ṣẹ́yìn orí bọ́ ṣe wù tóbi ọkùnrin àwọn omi ń bọ́ ọmọ ẹ̀ àwọn fàájì làásẹ̀ òkè bí bọ́ọ̀dì ṣáyé lọ. Jàǹkà gbogbo bí a ti jẹ́ ọmọ fàájì làásẹ̀ òkè bí bọ́ọ̀dì ṣáyé lọ. owó katapila olùwà tó jẹ́ Saheed rè o everybody Saheed lọ. ó ṣe alárẹ̀ Saheed olú ọmọ everybody Saheed lọ. abúlé tí owó torí pé ọ̀pọ̀ ènìyàn náà tún sọ pé. ẹ bá ríwó kò tètè dé ká bá ríwó ẹ̀dá lọ wá ṣé kọ́ ọlọ́run adágbòbò rà. ọ̀pọ̀ ènìyàn náà tún sọ pé wípé ọmọ abúlé ṣòwò iṣẹ́ kí ló ń ṣe náà. olú ọmọ tó jẹ́ Saheed ọmọ ìjẹ̀bú alárẹ̀. Jàǹkà wọ́n tún sọ pé sọ́jí amánì iṣẹ́ kí ló ń ṣe náà. gbogbo bí a tì onídọ́gba olórin babajọlá dé sórí mi rí jù sí mi rí apàlà ní kẹfí sẹ́yìn eléyìí tó ń front kẹ́dẹ̀ gbé jáàsì sẹ́yìn ẹ̀bẹ̀ lábẹ́ yín ó ti di bẹ́ẹ̀ ọlọ́run jọ̀wọ́ má jẹ́ tèmi mo ṣe o nídìí iṣẹ́ fún ti yòó dọ́gba.
ọba Saidi ọmọ ọ̀nà mi ọba iṣẹ́ fújì o. ọ̀nà. tó tẹ́lẹ̀ hamburger ó ti lé. ọba tó jẹ́ Saidi ìṣó ti lọ. owó ajá bá tí ó. ìyá bàbá olóró yìí ọba ẹbí jẹjẹ. Abudu Saidi nínú gbèsè wá sí. gbèsè wá. yellow Saidi rè ṣòwò ògùn pọ̀. bá a bá nínú aláǹkíra yellow èèyàn tó gbọ́ iná ti ká yellow èèyàn tó yá mẹ́lọ̀ yìí ọba má ṣe bínú èèyàn yá mẹ́lọ̀ tọ́pẹ́ èèyàn tó lè gba ìwá sí ní ọ̀gá wa èèyàn tó gbọ́ iná ti ká yellow ó ṣe yellow Saidi rè o abúlé ẹ̀gbà kan náà tí o ẹ̀ẹ́kú pálẹ̀ mọ́ ọ̀dì náà alájìdọ́pẹ́ náà ti kà ló máa kọrin àtàlà ọmọ alágàyàdé kúnlé àti pàfọ́mínú rò ní àti ṣọ́ọ̀bù ètò kọ́ ọ̀hún ti bá bọ̀gbọ́n ọlọ́run àbá àmọ́jọ́rò ìyá mẹ́lẹ̀ tọ́pẹ́ ayé ò ní parẹ́ lọ́jọ́ ìjọ ìgbà gbogbo tọ́jú bọ́ láti bá sí àdáadáa o èèyàn tọ́pẹ́ náà ti ká iye ọba oṣù yellow Saidi ló ná èèyàn délé bàbá ẹ̀ lẹ́wọ̀ yellow Saidi ní èèyàn tó káwá orí olùpa ìwá sí òye òṣòwò ọba máa jó lọ́dọ̀ òdòdó ṣó bàbá ẹ̀ lọ́nà mí lógo àwọn tábùlé ẹ̀gbá o ọdún náà tó gbọ́ lọ́nà àjọmọ̀ṣe ní tọ́pẹ́ ẹ̀rù tọ́pẹ́ náà ti ká bà gbọ́gbọ́n tọ́pẹ́ yellow ló bá láwọn kó ló ti mọ̀ pé ó ní tí mo ẹ̀nà sí ti gbé mi tra báyìí. lọ́ba ti gbé wa tra báyìí. ayéjú edis òkè àgbà lógun ó kàn wọ́n pa ó ti nà wọ́n ní nà wọ́n pa ó bínú ni. bàbá ẹ̀ lẹ máa gbọ́rọ̀ mi. ṣé wọn ògùn pọ̀. ìwọ yellow Saidi èèyàn tó yá mẹ́lẹ̀ bàbá jí bọ́lá bá sí àmì o èèyàn tó lù bá yẹ kí wá sí i mo fẹ́ máa bá wọn jà láyé. lọ́ba ti gbé wa tra báyìí. ẹ wò bàbá ẹ̀ lẹ̀ ẹ ṣá máa jó sẹ́ ẹ ṣá máa jó sẹ́. ẹ ṣá máa mọ̀ pẹ́ wá ẹ ṣá máa gbowó wá. jẹ́ ká mọ̀ mi lè kìlọ̀ ẹ jẹ́ ká máa bí ìdí lọ. ẹ jẹ́ ká máa bí ìdí lọ. káwọn àjọgbà tó lọ ẹ jẹ́ ká máa bí ìdí lọ. bọ́lá tí mi bá a ṣe à ẹ jẹ́ ká máa bí ìdí lọ. ìwọ yellow Saidi o. ẹ jẹ́ ká máa bí ìdí lọ. ẹ jẹ́ ká máa bí ìyáàbí lọ. mo jáde ṣáínà o bàbá ẹ̀ lẹ̀ èèyàn tó jáde ṣáínà o. ẹ jẹ́ ká máa bí ìdí lọ. owó bọ́lá tí mi bá a ṣe àárẹ̀ o. ìyálọ́jà lábúlé ẹ̀ka ìyálájẹ ìtàbúlé ẹ̀ka èèyàn yellow Saidi ẹ jẹ́ ká máa mi lè kìlọ̀ bàbá ẹ̀ lẹ̀ ẹ jẹ́ ká máa mi lè kìlọ̀ ẹ jẹ́ ká máa jẹ gbádùn lọ ìyálájẹ lábúlé ẹ̀ka o gbogbo golden star connection rẹ ìyálọ́jà lábúlé ẹ̀ka o bàbá ẹ̀ lẹ̀ ẹ ṣáà máa jó sẹ́ wọ́n ń pẹ́ wá káwọn mi lè kìlọ̀ bàbá ẹ̀ lẹ̀ ẹ jẹ́ ká máa mi lè kìlọ̀ káwọn mi lè kìlọ̀ ẹ lẹ̀ àwọn sọ́lọ́ confidence sọ bẹ́ẹ̀ òun tún dà wọ́n ní pé rẹ̀ sí lórí macaroni nísàlẹ̀ o rẹ̀ sí lórí. yellow Saidi kò mọ́ lò wọ́n ti gbà lọ́wọ́ ẹ má gbà tán lọ́wọ́ ẹ fi táṣẹ́rẹ́ lẹ̀ ẹ má gbà tán ẹ jẹ́ kó máa jẹ̀rẹ̀ ẹ jẹ́ jẹ́ táṣẹ́rẹ́ ẹ má gbà tán lọ́wọ́ bàbá ẹ̀ lẹ̀ ẹ má ṣe bẹ́ẹ̀ gbogbo solo confidence náà sọ pé òun ti dà wọ́n ní pé rẹ̀ sí lórí macaroni nísàlẹ̀ o rẹ̀ sí lórí. sí kọ́ṣọ̀ ẹlẹ̀ bàbá ẹlẹ̀ lábúlé ẹ̀gbá ànìmọ́ní small bar ipò èmúdẹ́mù tí ọmọ olóṣàmìlẹ̀ kó tọ́jú ṣe níwọ̀n sí. jẹ̀dí bàbá dé. ẹ sì paraga kékeré ẹ̀mí jowó lọ àbúrò elégbòmògbò tọ́jú. ó jẹ́ sí ikọ̀ ṣọ̀rẹ́ o. délé sí ikọ̀ ṣọ̀ àwọ̀rẹ́. délé Portugal sí ikọ̀ ṣọ̀. èyí yá mẹ́lẹ̀ délé dé.
ọba Tíkàyà $1. oṣù ọba sáyẹ́dì mọ̀ ọ̀mọ́rí $1. èyí àmẹ́lọ́ ọ̀rọ̀ Kàkàkùn $1. oṣù délé sí kọ́sọ̀ rí ọba òyìnbó ní màálù lódìdí $1. òyìnbó ní màálù lódìdí $1. ìwọ náà ti ka yí ọba $1. òyìnbó ní màálù lódìdí àbúrò prince paul tó ní ṣoṣe $1. ìwọ tọ́pọ̀ olórin bàbá gbogbo $1. tọ́pọ̀ náà ti ka gbà àbúrò tọ́pọ̀ $1. ṣé mọ̀ ní eléwé ń jẹwé Eléwé ń jẹwé. òyì àmẹ́lọ́ Oyá mẹ́lọ. èmi lélẹ́wé ń jẹwé Eléwé ń jẹwé. òyì àmẹ́lọ́ o Oyá mẹ́lọ. ọba mo ní ẹgbọ́n ta ló ń ṣeré ẹ̀ Tọ́pẹ́ ló kọrin. Ṣé tọ́pẹ́ ló kọrin? délé bọ́túgà o Ṣé tọ́pẹ́ ló kọrin? ó sálárì Ṣé tọ́pẹ́ ló kọrin? ó dẹ̀ gbowó Ṣé tọ́pẹ́ ló kọrin? ó dẹ̀ nínú sálárì Tọ́pẹ́ ló kọrin. ọba ló san omi ya Tọ́pẹ́ ló kọrin. òyìnbó ní màálù Tọ́pẹ́ ló kọrin. ìwọ tọ́pẹ́ náà ti ka Ṣé tọ́pẹ́ ló ìwọ kọrin? prince ọba ló ń san omi o Ìyáyé ló kọrin. ó bá rẹ délé bọ́túgà o Tọ́pẹ́ ló kọrin. ìwọ tọ́pẹ́ náà ti ka ẹ̀wò tọ́pẹ́ ló bóyá torí mo ní tọ́pẹ́ tọ́pẹ́ níjọ tọ́pẹ́ tọ́pẹ́ ọmọ ìyáyé gbogbo àwọn tèmi wọ́n ń gbádùn Má ṣe dáadáa. Má ṣe kọ́ ọ̀bọ̀. ọba Má ṣe jáde. ẹjọ ẹjọ ká ṣe pápá torí Ọlọ́run bàbá tó dé òrùkọ nílẹ̀ o Má ṣe jákújákú. ó sálárì Má ṣe bádàbolo. ọ̀rọ̀ kọ́ àkímù Má ṣe mọ̀sílò máa rẹ̀ lọ. ògbó plẹ́ṣọ́ Má ṣe bí bọ́dá fún dẹ́nìyàn. ọ̀rọ̀ kọ́ àkímù Má ṣe játijàti. ògbó plẹ́ṣọ́ Má ṣe asùnmọ́tà máa rẹ̀ lọ. bàbá àbíkẹ́ Má ṣe bádàbolo. please bàbá àbíkẹ́ Má ṣe sensation wọ́n nìyẹn. èyí yá mẹ́lọ Má mà ṣe ṣe. bá òkòló. pé mo ní mo máa dùn ìjẹ́. Wálé olówó tí mi bá kọrin ìfọ́tẹ̀. Sàmọ́dì táwọn bá pawó ilẹ̀ lódà. òkú ọdún lóde o òkè gbọ́n. ẹgbẹ́ rẹ̀ ọdún lóde o lóde o òkè gbọ́ngbọ́n. òkú méjì ọdún lóde o òkè gbọ́ngbọ́n. torí pé tí bá lówó mo fẹ́ ṣàkọni. Wálé olówó wọ́n wà táyì ní láti àtàlà. Tí mi bá kọrin ìfọ́tẹ̀. Táwọn bá pawó ilẹ̀ lódà. tèmi dọ́gbọ́n mo ti ń dàgbà òun ṣọmọdé òun lólódì làgbólé o. alájà ètúndé ìyàwó ọ̀gá mọ́mí Rihanna ẹ ò bá bọ́gbọ́n mo ti ń dàgbà òun ṣọmọdé òun lólódì làgbólé o. mo lè ra Alábí Àjíbọ́lá kí n má tẹrí ba mo lè róṣù Sáídì kí n má tẹrí ba. mọ́mí Rihanna mo lè ra Alábí Àjíbọ́lá kí n má tẹrí mo lè róṣù Sáídì kí n má tẹrí ba. ẹ sọ fún ọ̀gá mi lòṣùpá mi Sáídì. wàláì ajé ọ̀gá mi làlàbí mi Pasuma. ẹ̀gbọ́n mi làwọn méjèèjì torí wọ́n jọ wà náà ni àti pé Fuji music tún ti wà di àtúnbí iyán ti dà tún mú wọbẹ̀ ti dà tún ṣe o ọmọlé aláyọ̀ ẹ jẹ́ ká máa yọ̀ ní tiwa ọ̀rọ̀ di káàpù mà sí ohun tó jọ yẹn dédé ẹ̀yìn alárùkà ẹ̀jẹ̀ lọ nìṣọ́nù yìí ẹ̀jẹ̀ kó lọ bẹ́ẹ̀. Yétúndé màmá rè o bísí sólùgbàyè Yétúndé mọ́tò ní ìṣòṣò wọn alájà Yétúndé mọ́mí Rihanna tún rí a ó ṣe mọ́mí Rihanna aláàbò wa ẹrù gbọ́gbọ́n náà ti gàgbà gbọ́gbọ́n gbọ́gbọ́n wà á fẹ́ ládọ́tọ̀ kàm ṣe pásítọ̀ south alájà Yétúndé ẹ jẹ́ ká lọ mú àmẹ́sìn ò ká ń ṣe bálabàla ẹ bẹ̀rù Ọlọ́run ẹ wá wá máa dùn bá kó ẹ̀yin olómele ẹ wá ó pásítọ̀ tó jẹ náà. Yétúndé màmá rè o aya tó lè gba ìyàwó ọ̀gá ni ó ṣe mọ́ mi Rihanna rè o
much appreciated. Nọ́mbà ìjọba ẹ̀rù nílá. Ayatollah Tayo Asi ọ̀gá. Ẹ̀rù àkóbá. Ọ̀gá sí ìdọ́jú kọ̀ǹpútà sáwìdẹ̀ mọ́dà ẹ̀mọ̀ sẹ́. Ó náwó 4K. Ó náwó Gíwá 6. Ó náwó 4K. Àtìmánú wúlẹ̀ lórílẹ̀. Àníwá ètò ń gbọ́ná. Àjíṣọmọ. Ìjọtorí ọlọ́run. Ó ṣédé lè spẹ̀tọ̀ kò lórí ẹ̀ o. Big gold kí ló ń ṣẹlẹ̀? Ó ta lẹ́nu bàbọ̀gbọ́. Sódò súpà. Ìmánú wúlẹ̀. Ó tàǹtà. Ó tètè. Gbogbo unique boys àjọ wa ni. Àwọn ọmọ ìyá mi. Big gold kí ló fẹ́? Ṣé kán fún ẹ lóúnjẹ? Ṣé kán fún ẹ lómi ògì? Àjíṣọmọ sọ fún ọ bó tàǹtà. Mọ̀lẹ́bí Ó tètè. Àjíṣọmọ ó ti bèrè pé ó ti tà sí sí o. Àṣànàtì. Ọ̀lẹ́dẹ̀ tẹ̀sán aṣáájú. Ọmọ ọlọ́tọ̀ àwọn àṣànàtì ó kí tó gbé. Alẹ́ olówó wọn sùn tí. Ẹ tọ́jú táyé system gbà. Confidence wọn sùn tí. Kí black and dino mú lágbègbè. Wọn sùn tí. Ìdòwò owó ẹlẹ́sẹ̀ lórí ilé. Barcelona ó sùn tí. Ìṣẹ́jú bí ó sùn tí. Ó tà lẹ́nu bàbá olóyè.